Ìwó ìwọ́dà ọba Abdulrasheed Olúwo tilẹ̀ Ìwó wọ́n náà sọ pé ìyà yóò jẹ àwọn Yorùbá tá a bá dá dúró lẹ́nu ọba aládé tí ò nílò rí láti lè gbọ́ irú èdèkéde bẹ́ẹ̀. ní kíní bara gbọ́n kábí ẹrù sọ̀nà yìí ó fẹ́ dìgbò lu èṣù ṣá bí èèyàn bá dìgbò lu èṣù kò ní bọ̀. ọ̀pọ̀ ló sọ̀rọ̀ ó nínú ìwọ̀n ọ̀dá ṣé ìka ọ̀pọ̀ ló ti ṣòwòfọ̀ bínú ti rí oníkúrú náà tó nínú ìwọ̀n ọ̀dá ara arákùrakù rẹ̀ sì ti ṣàṣírí bínú ti rí fáráyé. Olúwo ti sọ tẹ́lẹ̀ pé Haúsá lòun bá ṣe ìdínú tó fi ń jọba oníjàgídíjàgan. Rashidi kì í ṣọba àṣà Yorùbá ọba yahoo ọmọ àlè ọba onígbàná ọba nẹ́tíwọ̀ọ̀kì. ṣé ìgbà tí Yorùbá ò tí ì dádúró ṣé ìyà kò jẹ Yorùbá tẹ́lẹ̀ Haúsá lẹ́ẹ̀bà ní gbogbo ipò olórí gbogbo. ìran Yorùbá mélòó ló wà nípò tó ga? olórí ológun ọkọ̀ òfurufú tó kú ní pọ̀pẹ́pọ̀pẹ́ Haúsá ni. kò yà yín lẹ́nu wípé Haúsá ni Buhari tún yàn síbẹ̀. nílẹ̀ Yorùbá ní kò ti so wọn àti fẹ́rẹ́lẹ́sùn ká mọ́ o. bí Fúlàní ti ń pa àwọn àgbẹ̀ lóko ni wọ́n ti ń báni láyà sùn ní tipátipá. bí wọ́n ti ń jí ìran Yorùbá gbé gbowó ni wọ́n tún ṣekú pa ọmọ aládé ọmọ Yorùbá ẹ̀gbọ́n ní ẹ̀làjọ ọmọ Yorùbá tàtà. ṣé àtúwà lè rọ́bà kọ́ba tí ń ṣe ìṣègbèsè òkànmí tí mẹ́rù fìpá fáwo bíi ti Rashidi ọba Ìwó tó lè sọrú èyí jáde. kò yà wá lẹ́nu Rashidi ti ya wèrè tí páwọn ò tí ì mú sóní. abálájọ ló ṣe ń yájú sáwọn àgbà ọba tó tún tàgbà mọ́lẹ̀. àwọn ọba tó yẹ kí wọ́n lọ dádẹ́wọ́ ní psychiatric hospital kó máa jẹ ọba fáwọn wèrè. ìwọ ló máa sọ́fà nígbà tí Yorùbá bá dá dúró. níṣẹ́ nìyá Yorùbá ò dúró lọ àtiwọn àtọmọ àtẹbílẹ̀ ò jẹ páànù nínú ìyà. Yorùbá tiẹ̀ ti jìyà lónìí dandan ni ká jọrọ̀ lọ́la ọ̀la òwúrọ̀ dé yìí o. kírú ọba alábùkù bí ọba Ìwó ọba oníjàkadì ọba yahoo kẹ̀ǹdé máa wá sọ̀rọ̀ kọ́rọ̀. àbùkù náà lọ́bọ̀ Olúwo jẹ́ fún ní Ìwó àti ilẹ̀ Yorùbá pátá. àwòsùnkú nílùú Ìwó wo Rashidi òun wo rẹ̀ láwòfẹ́yìn. gbogbo ọba tí wọ́n bá ti fèrú yàn tí wọn ò tẹ̀lé ìṣẹ̀ṣe bó ṣe máa ń rìnlẹ̀ ríhun. Ọlọ́run ọba yíyàn nílùú Ìwó bó bá mú yín bọ́ lọ́wọ́ Rashidi tó ti ṣìídì. mo fẹ́ kọ́ yé gbogbo ọmọ aládé o pé ọwọ́ làwọn ọba ilẹ̀ Yorùbá wà bí àgbo lọ́dọ̀ ìjọba àpapọ̀. ṣé bí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ làwọn ti ń gbowó oṣù? wo ò ní fẹ́ láti fọwọ́ sí Yorùbá nation tiwa. àwọn ọmọ Odùduwà gidi la fẹ́ jẹ inú àpáta tá ò gbọ́dọ̀ wẹnu